I told you I win you. The kind of pepper where I go show you today. Which kind of pepper? If you see Ludo, you go there. I said no fit do anything. Which one? You know if you scare me, John. Okay. This is 5-1, man. Wait now. Okay. This one. Kill this one. By the time I play, you finish. Who's dead? Adoke. Okay. Jo so le ba mi pon mi pocket meje sile oto. Se mi ni kan ba wa mejeji. Iwo ni kan. O da na mo ti gbo. Ewo adike. E dakun. Musa, what's the no play me? Ah no, Abba. I want parents, uncle. I want winning, Jeba. Your parents. Sorry, my binu. Mommy, Baba, ati mama. Are you okay? Heku kaleo mama. Oh. Heku se. Ha. Mama bola nli. Se dada ani. Adupe. Ore re wada kede ni mo ri wada bi eni pe ona pon kiti ni mo ri tin rin lo laipe yi ona pon kiti eba ki lo lo se lona pon kiti omo bola nle yo. Se ki se pe ohun ati omokunrin agunbaniro lori lona ponkiti. Rara o. Ah. Rara mama. O da bo mama. O da bo mama. O da. Inu jamba moto ni awon obi mi mejeji ku si lojo kan soso. Iṣẹ́ alájàpá iṣẹ́ tí àwọn òbí mi ń ṣe nígbà ayé wọn. Kódà nínú ìtàn tí mo gbọ́, wọ́n ní mi ò ju ọmọ ọdún mẹ́fà lọ nígbà náà. I'm so sorry. Báwo ni o ṣe jẹ́ sí ìyá tó ń gbé ọ̀dọ́ ẹ? Ìyá mi nìkan ni màmá bí, èmi nìkan sì ni ìyá mi bí. Nígbà ayé wọn, èrèdí gan-an ni tí màmá fi mú mi gẹ́gẹ́ bí ọmọ. I see. Báwo ni ìbá ti dùn tó? Kí ìyá àti bàbá mi wà láyé ní ọjọ́ ìgbéyàwó mi. Má ṣe o. Stop it now. Wo má bànújẹ́ mọ́. Mo ṣe lérí má ṣe bàbá fún ọ. Adoke, mo gbàdúrà sí Ọlọ́run tó wà lókè láti fún mi ní agbára. Máa tọ́jú ẹ̀. Èmi Musa jí kan ṣe o.
ma gbogbo iya to wa lara enu. Aduke. Aduke. Lati nu okan mi ni ife ti mo ni si o ti wa. Ife o ti to ni. Ó se sun moju. Ah, mo le sun. Ah. Iya mi o ni le sun moju. Ah. Apopo ti se nta fe se tan. Ah. Ti mo rele. Aduke. Ken. Okay. Ale o lanko. Ara. Ah, aba. Aduke na wa. Aduke re re na. Ale o la. Oda mi. Aba, Aduke. Bien de ti mo. Le ti si. Sífẹ̀ ti ń bẹ láàrin èmi àti Musa. Bóyá nítorí pọ́já Húsá. Mi ò mọ fún oje. Dóná rẹ̀, ṣé ìwọ náà fẹ́ sọ ọ̀rọ̀ ìwà àti Musa di tòótọ́ ni? Bí Musa bá lóun ó fi ọ̀sàyà, ṣé ìwọ náà ó gbà fún? Wo, kò sódò tí ìfẹ́ ò lè fò. Bẹ́ẹ̀ni, bífẹ̀ bá jẹ́ ojúlówó, kéékèé báyìí lọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Were ni be ni were fe o si ni bombe ase aduke wi mi kinu ki lori lara omo mola lasan lasan dona se towo die tin be lowo re owo ko nfe si mo wo ijo nbe nkun aro ese ni oni o ijo okun aro ngan ni o se kupa Ipe. Aremu. Ti en wi o. Sorry. Ibi aba ti po dooro. A ki tun se ka le nbe mo. Emi ati o le fera ati pin gari. Lai lai a le fera. Aduke. Musa n paro tan ni ko ni ofe. Aremu. Aremu. Nje o. O ni ku re. Ọjọ́ panude ẹsìn ọdẹ ní ń bọ̀ ń kóró ni ó ṣe sí ọ lẹ́nu ọtí ẹ̀dá abáhùn sọ́rí ibi tá àbá gbìngbin ọgbọ́n sí báyìí igi àbámọ̀ ọbẹ̀ lákọ̀ọ́gé. Ìtumọ̀. Ọ̀sẹ̀ làákàyè rẹ ti kú. Dákun sọ fẹ́ mọ fi kú wo oorun ni kí ni ń bọ̀ ọ̀nu jẹnu kí ni ń bí ọ nínú gan kọ̀ yé mi o. Dákun séèyàn ló ní omóre sùkúù ni. Kí n fi Musa lé àbí kí n wọ́n mọ tẹ̀lé ọ kájọ máa kó sì kí abà kí wọ́n ṣáájú kọ́ ọ má dà kémi ó tẹ̀lé ọ kí n mọ gbápẹ̀rẹ̀ kájọ máa rojọ́ ọ̀yà ìkànnì ọ̀rẹ́ mu.
ikani enu re o da duno ninu gbogbo aba wa yi omo bi melo lori tin fagun ba ni ro se bo ye kinu re o mo dun ni pe emi o emi aduke o mo sa ya gunba ni ro eh wa mu kawe wa nse ranu ki ngo na wo so ni se gidi lo lo ma de na do obirin lese lese ogbigi lese oko lo ma gori igi lo ma be ki bi obo wa gbo le ni o teti re ko gbo daada mo je nturi ko wa de na de mi mo ma je nri o nre gberegbe mi mo ko po oke raja hey aduke ma wo eyin aro ni gbona ko mo tutu inu etan lo ti yan fanda yi iwo lomo o se iwo na wura re latokede le wo gigi se re wo bo ti ri radarada olorun omo oko lasan alai lero lori wo bo ti ri wo wura re dada wo bo ti ri wo je nwi o latenu oni lo ma je ri o sakani mi mo o ma je ri o regberegbe mo debi po wa ma de na de mi o to ba sora re abuku ti o kan wo wara re oni ri o nra nu ha olori buruku lomo tan pe Musa yo oda aduke Musa ni o awon yan ba nbo oni ta ba ta a to ni ta ba to a dero ni din Musa gbona polo ti gbodo oba to bayi to tun fi npowe sori odun meta ati osu die ni mo gbe nilu Ibadan ko to di wipe mo ri admission ni ni le iwe giga arin awon omo Yoruba ni mo ti sise nilu Ibadan abajo nene kilo de ne maru are mu ta kenu e iwo Iwo lo je kaduke o gbo temi mo. Wo. O ti le lodun meji temi ataduke tin ba fe wa bo. Lai si wahala kankan. O data ide o ki mole. O joraye temi mo. O ba efan labata. O yo beti. So ro pomi lo mu ku ni. Wo. Ibi ojo ba pa ojo. Ibe ni pa si. Oya. Kinu abe ewo were ni. Asoponu ti eleyin odo mokunrin abule wa. Tẹ́ẹ̀tì ẹ̀ nínú tẹ́ẹ̀rọ ṣé torí èmi àti Musa lẹ fi wá kọ́ pàpàlé pàpà tẹ́ ẹ wá kó gíga tẹ́ ẹ̀ ń bọ̀ wá bá wa jà ó yá mo dijú mi báyìí mo dì lọ́lọ́ báyìí kí n tó yẹ ó yá kẹ́ ẹ̀ parẹ́ bí sọ ẹ̀ parẹ́ dànù. Aduke kọ́ra rẹ kó òun wájú kinní burúkú ìmọ̀jẹ̀ kó bọ̀ sórí tìfẹ́ tí mo ní sí ọ ni mò ń wo àwọn kinní burúkú tó rí wájú rẹ yóò gbádùn wọ́n ti mú nǹkan yóò. Oya ẹ fi hàn ẹgbẹ sí kókó kí Aduke yọ̀ọ̀sà ọ̀dà bá ẹ̀mú ọ̀bọ̀ zókúsà zó ẹ̀mú ọ̀bọ̀ àrẹ̀mú ìka mọ ní ọ̀fà ó sọ fún wa pọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ tó bá gbọ́ bẹ́ẹ̀ ilé mọ̀lú lọ́rùn lọ́wọ́ kan ni ó rẹ̀ já abẹ́ wọ́ wèrè ni ṣé torí ọbẹ̀ kékeré ọwọ́ rẹ̀ ilẹ̀ ṣe fẹ́ sá fún wọn bí ìdá tó bẹ̀ wo ìwọ ju ẹgbà síwájú kí wọ́n kó ná sí látẹ̀yìn kí á ní ojú ọbẹ̀ ọwọ́ rẹ̀ lẹ̀. Kúmbà ìwọ gbẹgbẹ lè súnmọ láti wájú jẹ́ kí mi sáré lọ lílọ má dá wà. Kò ní dáa fún yàlájà rẹ̀ tá bá bí ọ̀dà kókó ń bẹ̀ wo ṣé lẹ́yìn tẹ mú ẹmu kèrèǹgbè méjì tán ẹ wá nínú ọkùnrin ibolẹ̀ kò ní sẹlẹ̀ láíláí. Wàláyé jàdá ẹ̀ mọ́tò kúsà ń bà ń sáwó kánà náà yẹ́ nǹkan mọ́ kọ́kọ́ ní nǹkan bẹ́yẹ̀ wàláyé. Mọ̀ọ́bọ̀ kárí láì. Ìgbà àgbọ̀dà ìsíkànjì. Bánzá.
Musa, Musa, à son bien de la rade. Ah, ah, Kaduke, Cheba Moni. Abi, Abi King. Kentenu Oka, Aso Olika. Allah ya fada, zama la fiyalo. Panene ango, Musane ango. Acheche Amaria, Adukeche Amaria, Allah ya bada, zama la fiyalo. Allah ya bada, zama la fiyalo. Wanene Amaria, Aduke Musa. Amaria. Musa. Emi lo faju. Eh, aduke mi. Eh, sure. Any time ti mo ba ti ro nipa e, se inu mi sa ma dun. You are the reason I am happy. Eh, aduke. Okay, sorry. Eh, onti mo so pe iwo ni ayo mi. Iwo ni ide ti inu mi sa ma dun ni gbogbo igba. Seyun na lo wa fa logbon logbon na ba. Ah, aduke Revin Reina. Musa. Eh? Oni emi ni ayo re. Yes. O da oloju. Ah ah. Haba. Aduke. O mo na o. O mo pe mo ni ife gidigidi gan ni. Ki lo de ton bere na? Musa. Eh? Mo ti loyun. Oyun. Allah ta gode. Godiya ta bata kasa bisa ga wagga albarka ba. Eh? Adike. Yi? Oni lati mo binu mi se ndo. Ni pa yi. Good news o mu wa fun mi. Ah. Adike na bi lena. Ah. Musa. Eh? Iyan dada ni o. Ah. Ah, iyan gidi si ni o pelu. Adike mi. Mo dupe lowo ori mi, mo dupe lowo eleda mi. Ah, ohun ti mo ro ko mo ba. Mo ro po yari fun mi pe o ti fe kin loyun fun o bayi ni. Ah ah. Aduke mi o ni se ba fun o. Abi emi ko lo loyun fun ni. Ah ah. Ru bere wo ni. Mara o. O da ki lo je to wa ro pe mi o ni gbo oyun te mi fun. Mi o ti e mo. Mi mo. Eru kan sa n ba mi ni. Aduke. Oh, ni lati beru nipa ife temi ni fun original ife mi ni mo ni se o oh so ti eri on to ba won lenu lo le fenu re so Musa nitori won tin rojo kaaki abule wa pe mi aduke o oluju kokoro ni mi o pe se lati gbugba won omokunrin tin be laba wa seyin wa ropon okunrin kankan mu afabusa lasan lasan wo oro eleya meya lasan ni o oro fe o si ri baun ah nu mi dun ah sugbon oku kini kan eh kini so mo pe osu to nbo lo pari eto isin ile baba re so wa fi mi le lo sokoto ni Aduke mi aba emi ti di sa lati gbe pelu family mi ko si nkan to le ipinu mi pada awon wo nu Aduke iwo ato yo nu mi to ile du amodu pe o but boku kini kan kinu Aduke oh omo ibo to ti obiri ah o fo pun ni eh obiri yarinya Aduke mo fa fi se aya oba sokoto ni olo eledu oni je
pa ke so omo temi lo fi se yawo ba sokoto lai lai omo temi o le pa usa aduke se iwo lo ni omo ni abi emi aduke marawo ni ajeke mi le fo omo fo ba sokoto ni le fo omo mi fa usa lai lai aduke o da ja bete On m'a try for me. Ah, mon dupe l'eau, mon ara mi mo kuku nse fun. Ah, Musa. Hein? O ti re mi o. Ah, irin ta ni se die o. Oh, ma worry. Ani pe de bi ta fi wo moto. Sogbon. Eh. Eh, Musa. Ah, ibi eyan ba ma rin de. Ibi e ni ori ran de o. Ah, imo pa awon agun ba ni ropo to ba hun. Sori bi mo ti ra awon obin egbe mi ninu aso eye won leni se lori mi wu ah ori mi wu o ah imo ah duro na Musa se ko ti peju fun mi bayi ah ko ti pe sibon owo re niyan na wa o ah iwo na le ran lo le ran lo aduke sori ko so n to buru pe keyan kawe sugbon nigba ti wa ba fi pari ojo ori re oni gba olaye ati saf abi omo odun mele ni oba ah eh mo ah eh ya sorry eh aduke mi wo oga ile iwe ti mo ti serve ni ilu yin ti fun mi ni iwe igbanisise mi ah so mo ti ri se eh ile kama e life wa loku bayi ah olohun o se o amo Musa o mo bi o mo bo ti ri lokan mi bi pe ko ri se ni ile ifowopamo tabi ile ise nla kan to wo re o tun gbe pele ju ti olukọ ni lo ah iyen o mean anything na ma worry at least kasha bere ni bi kan na eh aduke mi Musa Musa aduke ah iyen na da o ah ah, aduke. Ko ma se lenu lelo to. Eh, mi o ba so kan. Ah, ki lo n sele mi bayi? Ko ye mi. Ah, pe mi si fi Musa le le lale ana. Ah, ki lo n sele? Ah, abule wole ni. O le. Ah. Aduke. Ja lo nsun. Ah, o da, o da. Ja, ja, ja. O ya, ja, ja, ja. Ah. Le da mi. Ja, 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 ja. Ja, ja. Good morning, sir. Ah, good morning. Yes, sir. Mm. Aduke. Bawo ni? Dada ni, sir. Eh, Oga. Ejo, sir. Anika wa biri ni. Boya Musa dagbere fun yin po un lo se niwe. Because I notice pe ko si eru e kankan ninu yara e. And ati wo staff room, ati wo gbogbo bi ta tun le wa Musa si ah, ma ri Musa Oga. Ati try number re. Ah. O to de ni sa o. Eje.
showing? Not yet, sir. Hello, Ben. Hello, Ibolowa. Oh, Emi, teacher. I'm on my way to Sokoto. Eh? Sokoto ba wo? Ah. Oh, man, la kunji na. NYC is the party now. So, kilo fe ki ma ase ninu igbo yen. Hello, Musa. Dani yen. Emi ni. Emi Aduke. Aduke osi. Dani je be. Aduke aya re. Nonsense. Iska se poko e. Boda ben. Ewo ni gun kankan mo. Ah. Ewo ni. Mo ni wo. Ah, o ti ko te ni. Ah. Ni mo sa. Hello Musa, ah ibolo wa na ibolo lo to ku gbo eru kuro yara wo emi di fe do sokoto fa eh ah wo be fun fun adike jo hello Musa benu ja kejo wo aduke ma tun pe number mi mo laye laye yen kilo wa la ni emi ati e ah oh o ro pe o le ju si mi ni pelu oyun ton ni onu fun mi je bi akon nibe ah emi aremu ati baba ton next village yin e ati so many okurin ton tele kakiri ah ko ma ri ba Musa Musa ko ri ba un ah ba nko Musa ah ah eh so emi ni ki won gba omo multiple father sabi aduke o de ni o wallahi je so fun e te ti o emi ki lo ba family mi ni sokoto bo ko te ti da si mi iyawo meji aki omo meri ni mo ni si sokoto ha ha aduke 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 pele pele tu olo lori oro ankokunrin ka mo fe ko mo ranti ni gbogbo igba wi pe bidi baba je tan to ni di ni da o wo agbere to nwo ko lere kankan imo gbare owo eyan danu ni titi to nti o fi do ni regbe ma de ma ge ila kun o koja pin piju sori omo mi ona meji ilo na omo birin ni aye ona meji ni bi okiti ikan atatu ikeji atafeyin wonle bi mo se so pe ona meji ni ona abagoke bi akaso nlo na akoko
bọmọbìnrin ba ti gbìyàn báyìí ọwọ rẹ ti gba kókíyè sára o torí gbogbo ọpọlọpọ ọkùnrin ti ń bẹ níta ẹlẹtàn lọpọlọpọ wọn. tọmọkùnrin kan bá sì ń sọ fún ọlọmọbìnrin pé ó nífẹ̀ẹ́ rẹ̀ tọmọkùnrin bá ń dẹnu fún ọ wò rí dájú pé ó fojú inú wò dáadáa torí ẹnu ọpọlọpọ wọn lẹtàn pín sí. ọ̀nà àbásọ̀kalẹ̀ ni ọ̀nà kejì. ó dàbí ìgbà tí èèyàn bá ná gbà tán wọn darí lọlé lọgbọgbà yóò tẹ̀ sí rọra. kódà báwọn ẹlẹ́tàn bá wà lọ́nà gan-an ò ní rí tí wọ́n rò. àdùkẹ́ ọmọ mi ọ̀nà àbágòkè ń lọ wà lọ́wọ́ báyìí o. dákun sọ́ra rẹ sọ́ra ṣe mọ̀rìwò tọ́yọ tó lòun ọkàn ọ̀run kọ́ lọ bìgbàgbọ́ léèrè wo àwọn náà kọ́ o òfin ìṣẹ̀dá ni ló jẹ́ kí gbàgbọ́ di bó ṣe dà béèyàn ò bá gbàmọ̀ràn àgbà àmọ́ yọ́lẹ̀ ẹ ń bá gbàmọ̀ràn àgbà ó gbà fóró ara ẹ ní o ṣùgbọ́n ń bá kọ́ mọ̀ràn irú wọn ni mo gbé ká jẹ lódùà ó sílẹ̀kùn ọjọ́ òní kò ní jẹ́ fi ká àbámọ̀ bọ́nú o. má ṣe ṣubú sínú bá kúnjẹ ọlọ́rọ̀ dídùn ọlọ́rọ̀ dídùn má ṣe ṣubú. Adùkẹ́ Adùkẹ́ ó rí ẹkún iná lọ sí wa ipò tó wà yóò mọ̀ fàyè gba irú ẹkún àròkàn tó ń sùn yìí ó mọ̀ fi kó bọ́ ọmọ inú rẹ̀. ọmọ ọmọ wo ọmọ tí ó ní bàbá. mo sọ bá òun mọ mo ti ní ọmọ sọ bá òun mọ wo sàfọkàn rẹ balẹ̀ kó o fi bímọ inú rẹ̀ láyọ̀ á wà musa kan ṣàkùn mo funfun mọ. Wo lo fi ilẹ̀ tí mo dúró lé lórí ìbúra ìyá oníjẹ́ kò sì ní jọ ọmọ inú rẹ̀ àjọ tọ́jú ọmọ ìní dákun ó ti tó Adùkẹ́. kí ló dé ṣiṣẹ́ ibi iṣẹ́ ni ó yẹ kó o lè rí i. tó o bá rí adúrú wàhálà tí mo ṣe wàá pìtì mi. nígbà tí mo dé Usman Danfodio University ní Sokoto wọ́n bi mí léèrè pé ọdún wo ló parí àti pé kọ́ọ̀sì wo ni ó ṣe. mo sì fún wọn ní gbogbo àwọn information yẹn. nígbà tí wọ́n máa bá mi rí orúkọ ẹ̀ ní department wọn orúkọ ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ́ Musa Muhammed. ìkọ̀ọ̀kan nínú wọn tún wá ní àpèlé lórí orúkọ rẹ̀ ìkan ń jẹ́ Balarabe Musa ìkejì ń jẹ́ Sani ìkẹta ń jẹ́ Gambo. wọ́n wá bi mí léèrè pé èwo nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìdí tí mo fi kọ́ọ̀lẹ̀ látọ̀ nìyẹn tí wọ́n náà dẹ̀ fi sọ pé ọmọ wẹ́ bí mo ṣe gba home address àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. ìkan ń gbé Kòtàngorá ìkejì ń gbé Sokoto ìkẹta ń gbé igbó kan ní Sokoto ní èyí tí èyàn ó rin ìrìn bíi wákàtí mẹ́ta kó tó débẹ̀. nígbà tí màá rí Musa àti Sokoto kò ju ẹni tí àwọn ara rárá. nígbà tí wọ́n àdé létí Musa Kòtàngorá wọ́n ní ẹyin ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ò ti yá mutu. kí ni ń jẹ́ báwọn. wọ́n ní ọjọ́ kejì tí ó ṣe ìdánwò àṣekágbá rẹ̀ ní ilé ìwé
ni o ni muto accident o si ku ah eyin nkan la nwa ni gba ti mo de ile ti Musa Tangaza won ni eni ti o dabi eni pe o nje be o ti kuro ni abule yen lati nkan bi odun meji la seyin eni ko ti e dabi eni pe o ti e lo si school rarara tori pe gbogba ti o fi wa ni abule ireke ni o ba awon obi re kiri kakakiri ni kukuru ari Musa rara o koda wo to fun mi ko debi kankan rara ha iwo Olorun iru ki lele ibayi ko ti wa ye ko bi mo ni ah to lati bi wakati merin mo ti so fun ya pe abi ka gbe lo sodo dokita eh won ni rara pe yo bi fun ra re ha eledua mama dakun sanu mi hey ah bo ni to ni ya e barika eh hey ore mi bi mo ako ni ababo okunrin Ré, sare lo ko denisi ni o uda nbo sanu mi mo je du mi ori bi dakun gba mi he ye mo dano ba ti ru eleyi ti sele si mi aye fina omo jo mi po mo gbe o ye iya se ke jomo ti jade fun ara ni ah eh ye ori bi o ki lo sele aduke aduke ye modano eh aduke o mama lóòótọ́ ládùúkẹ́ ò sí láyé mọ́ àmọ́ ìlérí àti pinnu mi ò yí padà ẹ dákun ẹ yọ̀ǹda rẹ̀ mi lẹ́kún fún mi kí mo mú lọ lùbàdàn fún ìtọ́jú tó péye. ọmọ bọlá ń lé ó ṣeun mo kúkú dúpẹ́ lọ́wọ́ rẹ pé ọ̀pá mi tì láti gbà tẹ́yẹ àdùkẹ́ ọ̀rẹ́ rẹ tó ti ṣaláìsí ṣùgbọ́n ìwọ náà mọ pé rẹ̀mí lẹ́kùn nìkan ló kù tí mò ń wò mo lè jọ́bọ́ lọ. mọ̀mọ́ ẹ ti dàgbà jọ àti máa ṣẹ̀ṣẹ̀ ṣe ìtọ́jú ọmọ kékeré báyìí lọ ẹ wò ìmọ̀ gbé rẹ̀mí lẹ́kùn wá kí n lóòrèkóòrè ẹ dákun ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. mọ̀mọ́ ẹ dákun jẹ́ mọ́ ọmọ rẹ̀ ẹ̀mí lẹ́kùn. Ìgbà wo lẹ ṣàkíyèsí pé kò lè rìn? Nígbà tá a ṣàkíyèsí pé ọkọ ti máa rìn tí ó rìn náà ni mo ṣe gbowó ọsibítù. Ṣé ó fi ìgbà kankan rákòrò rí? Rárá dókítà, nígbà tá a rí pé ọkọ ti rákòrò tí ò rà á, àwa tiẹ̀ mọ̀ ń bú pé bóyá fẹ́ yọ̀ lẹ́ni. Àmọ́ ní báyìí ẹ̀mí lẹ́kùn ti lé lọ́dún mẹ́ta kò sì sí àpẹẹrẹ pé yóò rìn rárá. Ǹjẹ́ ẹ lè rántí bóyá ẹ gba abẹ́rẹ́ àjẹsára kankan fún nígbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ bí? Dókítà,
e ti bi mi ni awon ibere abere ajesara yi ke to ni ka lo se awon ayewo madam nje gba abere ajesara fun ni gba kankan ri rara dokita ayẹwo ta ṣetun o fi han wipe aisan polio ta mo si roparose ni re mi lekun ni latari aigba abere ajesara fun idi niyan ti ati se awon nkan to ye bi ririn to fi nira fun ohun to buru ju ni wipe ko si nkan kan ta le se lori e ju ke ma fife han si lo ke si ma se party imagine bẹ́ẹ̀ kan ṣe drop ẹ̀ síta yẹn tí ò sẹ́nì kankan lọ́dọ̀ kódà it's not good ẹ wò ẹ gbọ́dọ̀ pátì ní ìgbà kankan nǹkan tó ní nìyẹn. Dókítà kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe. Ọkàn rẹ balẹ̀ ọ̀gbọ́n bí ìgbà tí ọba ìdọjọ́ méje òní ìwọ àti ẹ̀ báyìí lẹ́ẹ̀jọ fẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn lọlé. Ǹjẹ́ dúpẹ́ o bàbá. Mọ wàá gbàgbé ẹgbẹ̀rún kan náírà tó kù kó múyan wá títí ọ̀tanla. Ó dà bàbá ẹ dákun ọlọ́run fún yín ṣe o. Ó dàbí ẹni pé ọkàn rẹ ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ yìí o. Gbọ́ná èmi yàtọ̀ sáwọn ọ̀gbẹ̀rẹ̀ aláwo yẹ̀bùyẹ̀bù tí ìfewé àtegbò wà tí wọ́n jẹ òkùnkùn ò sì ní kùnkùn nínú ọmọ mọ́nú wò ó ewé àtegbò tèmi jogún lọ́wọ́ àwọn bàbá mi mo fi ràn máa ara ayé lọ́wọ́ ni fọkàn rẹ balẹ̀. Ẹ mọ́ bínú bàbá mo ti dààmú díẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ ni. Ọ̀dà kò burú elédùá ò sì ní jẹ́ ọ̀dà àmú mọ́ irú èèyàn bíi tiẹ̀ yìí kúkú sọ wọ́n o sojú ọ̀rẹ́ rẹ o tún sẹ́yìn rẹ bóyá òkú ọ̀run torí gbogbo wàhálà rẹ náà lọ darí rẹ sọ́dọ̀ mi ìbáṣe pé borí ti tó láàlọ́lá tó ni orí àgbègbò ni ìbá dára púpọ̀ láwùjọ ẹyẹ ìwọ náà worí ẹyẹ lé bó ṣe kéré tó jẹ pé ìgbàlé ní fífò orí tí ọba sì gbé ni báyìí ìní gbalawore kò ni máa relé. Ó dá bàbá ó di ọ̀tún lánàá. Kò burú èmi ló ti porúkọ ọmọ lẹ́ẹ̀kan sí. Rẹ̀mílẹ́kùn ni. Rẹ̀mílẹ́kùn elédùá ó ṣèrè ọ lẹ́kùn. Àṣẹ o àṣẹ bàbá. Máa relé. Ó dàbọ̀ o. Fọkàn rẹ balẹ̀. Àṣẹ o. Máa relé. Ọ̀kárẹ̀. Àṣẹ o. Ayọ̀ irú ọ̀rẹ́ ti ẹ̀yìn lèmi ò tí ì rírí o. Báwo ló ṣe nílé Bájídé ọ̀rẹ́ ẹ̀ sòótọ́ ọ̀rọ̀? Ṣé bí Jídé ò ṣe mọ́ balẹ̀ ayé lọ náà nìyí? Látọ̀dún kẹsàn-án kíyàwó Jídé mọ́ yé kó mọ́ pa kára Jídé sì balẹ̀ bó ṣe balẹ̀ òun náà. Ayọ̀. Má. Ọ̀rọ̀ mi ò lè sí. Not really ma. Ṣé rí ma? Jídé ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Kò dákẹ́ àtọ̀. Gbogbo nǹkan tó yẹ kéèyàn ó ṣe lórí irú nǹkan báyìí ó ní Jídé ti ṣe. In fact, the last test tí òun àti ìyàwó ẹ̀ lọ ṣe gan ó fi hàn wípé àwọn méjèèjì ò ní problem kankan. Ayọ̀. Kí ló wí náà? 9 years of marriage without a child ó dẹ̀ níwọ̀n ní problem. Àṣé ibì kan ló gbóyún sùn tẹ́ kọrí sí. Even mommy ṣe rí gbogbo IVF tí wọ́n ṣe gan-an ló fail. IVF mo mọ̀ pé ìwọ ló jẹ́ ọ̀rẹ́ kan tó súnmọ́ Jídé tímọ́tímọ́ ó mà ní mo ṣe pè é torí pé o gbọ́ orí rẹ̀ sì pé gbogbo ibi tí mo ti dé náà ti sọ fún mi pé ìyàwó Jídé ò lè bímọ láyé wọ́n lẹ́mẹ̀rẹ̀ pọ́nbélé ni èmi ò lè wá lajú mi lẹ̀ o kí tàlùbọ̀ kò wọ̀
mo ti pe jide mo ti ba soro iwo na wa wa pe wa ba soro gidi ke wa omo obirin kekere ti o ti nirikunri ti o ti tun le mire ke fun loyun ta so kan ti mo fe niyan o kini ko sima se mimi kan le wa ni oro iwa kan ni tabi ko so fun mi igba te fo mo obirin mi loyun ni je ko pe ma eh good nkan mo fe gan niyan balẹ yo gbadun baba o ri yi pada kankan pelu bi mo ti ri re mi lekun yi o tuyun nu ogun ti o je ewe re loku kan mo sese mo wi pe etutu ateri gbe nla kan loro re mi lekun gba ni tele oro igbugi atafose lasan ni mo pe ama ni isin to ti wa han gbangba pe etutu ateri gbe nla kan loro re gba a se tutu ni o baba e dakun e ba wa se tutu ohun eh ko buru ama yo na lowo die si o bi e lo baba eh yo na to bi eh eh o ya mo bo e mo bo tin dun Allo Omo Bolanle Iye eleko lo soro latabule To si o si laburu o To Mama Aduke ti ku laaro yi o Je Se ko si laburu Iye Aduke Wo wa gbadun meta lo nbe ninu aso pupa Jide to ba te se pele o se ni ko lo wa omo obirin totun ti o ti ririn ku re ko fi saya lojo to ba ti sumo bi tokotaya se sumo ara eni lagun meta oru ojo na lo lo gbe gbadun meta yi lo batan le tan le ti o ba de Remi lekun ah so ti pari ewe ti mo ni ogun ni o ku de baba o ti pari ise ti mo gbe fun o ojoko to nje o nje su abi alu lori buruku omo ni o ama loni o je kisa ni yo
de fils à vie. Che, on l'a repé, malébi, re. On y fout un long jeton, j'en. Abi bi sa to ti ronje on na koyi o wa pase ohun ti o nje su ama ko to so mi do lori buruku n o ri pe mo le o jade ku o dagba la mi baba jo ye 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 Asi o ti e seyan lara re bi ti wule omo. E wo baba e so nte ba ni so mu ni bi ti nkan ju lo. Eyun emi na ko buru. Se beyan ti huwa lo nhuwa un. O se ko omo si lorun o sa lo. Omo njeun, omo nlogun. Oko o mu wo toju e wa lati bi odun meji la bayi. Ika mo ni o. Se ti so nte ni so tan. Baba ologun ro paro se. Ah. Eyun emi na nigba ti mo gbere mi lekun wa sodo yin ojo melo le ni yolo ti o fi gbadun eh ojo se eyan wa ni e da mi lohun bere mi ni ojo meje ojo meje nje meye odun tojo meje yin ti da bayi remi lekun ti lo odun mejila lodo yin be a riwo pe yorin yo gbadun le mu bonu e si ye mo gbo lo mi lo sosu Eh wo baba mo ti gbon emi o nana danu mo o se wa ri atowo te ti gba lo mi ati re mi lekun fun ara re papa mo bo yin pata pata abo owo were ni ah abe wa ma gbo oro ko ba kun pe ti kini so si mi eh se be ko ba di koko se ju alagbado ni mo bi o abi yin o ni ki ma gbo owo ito igbe ati mi re ti mo n ko danu lojojumo Eh, pourri ma tia wa soro se ou. Ah. Toi ba il est là. Ah. Il se ta ou lâche. Ah. On a y jet di pou. Ore, ku joko. O se. Mo. Oro kan wa tun fe ba so. Eh. Mama ya kan ni osogun. Gbona ba je. Ki ba ti. Sori. Ni pa ti oju omo kan mi. Odo e mo lo dikines murayo kini pa po to ni nkan to so nigba to se je ri ni church jo kini mo so olo ere le onifa oni ore le osun tabi osan yin se bo ni pastor wa no gbadura fun e I can still remember that was what you said wo kala ti se ni ma ti se are ah eni ogun la re gbo tun ba mo ko se tan ti won na fe gbo mojo to fe ma jo logo jo oru la ni lu pe mi ki mo lodo yo lomo yoyo o Chore Chore ah ah jo Chore Dikines Murayo ogoro awon eyan le ma se titemi yato mo mo daju daju pe Jesu idun sin Jesu to fun mi
ife Jesu laye mi ko ni saise anu lo nse mi wo ile lori joran joran bayi to je koko e ja se pere je do funu le mi shishi oni mu jade o gbe se si ta ba o gbe se si ta ba yere yere bayi ni si o odo iya Ebu mi lowo ki fi jao Remi lekun Omo arayo O baba e mo wo le bi n ba mo wo le nko Olori buruku ni wo mo yi o O le pariwo sita ki gbogbo awon ero ti n koja lo kan saanu re ojoko kale on wo ran Adaku Ebu mi lowo ki fi jao Omo arayo ni so yi dada ku da tomo tomo Eh se gbenu o lese o tun lenu en se gbe lo n pariwo benu edake enu edake olosi owo to ti pa lataroda gbogbo e na ni baba ah se owo won ba to ti pa lataro ni eh benu baba remi lekun ko wa si nkan kan to dawole laye ti e to rere nbe eh o tun si alubara o shorti asibi omo ni wo mo yi o ki ya re o kuku ya gangan ko wa kuku pe bo ba ti e gbo me wure sin gan ti bi yo ti e mo rere nbe die die o lo si si yo eh remi lekun o baba so da oloju pe wowo obo to pa lataro na ni be ni gbogbo re na nu mo ko fun yin o anda oburu eh je nwa po re wo ko lapo kini o lapo sokoto mi ye baba rayo emi lode remi lekun se mi lo ye ko to ma fara pa mo fun lemi ti mo toju re titi to fi debi to dagba de yi eh ko buru oje kisaniya baba jo ele ko e wa binu ah o ti e fe ma sa lo e ma sa nzo o je o si ya ejo ti mo ba ni ki ma lu o bayi gbogbo awon eyan ti n koja lo won le ro pe eyan buruku ni mi ama mo fi n da oloju wipe tele mi o ba gba emi mi ti to fi dale mo fi n da oloju wipe o je iya re loju pali eyun nikan ko mo reti wipe o je n lodo mi fun didi ojo meta gbako wo asibi omo baba o Oluwa re o, a
láti láti kó lórí. Ayé ló ṣe ká tó fi ìwẹ̀ wù ẹ jẹ. Ayé ò ní ṣe ní ẹ̀sà ní àṣẹ. Ayé ló ṣe láti láti kó lórí. Ayé ló ṣe ká tó fi ìwẹ̀ wù ẹ jẹ. Ayé ló ṣe láti láti kó lórí. Ayé ló ṣe ká tó fi ìwẹ̀ wù ẹ jẹ. Ayé ò ní ṣe ní ẹ̀ka ní àná. Rẹ̀mí Lẹ́kún. Iwọ àti orin arò ẹ̀ ṣá. Ṣèdè ń gbé nga. Ẹ káàsán. Rẹ̀mí Lẹ́kún. Rẹ̀mí Lẹ́kún. Bó ti wù kí òkùnkùn biribiri okùn tó ní ayé ènìyàn. Àṣírí ìṣẹ́gun ò sí nínú orin arò. Nínú orin ìyìn ni àṣírí ayọ̀ wà. Rẹ̀mí Lẹ́kún. Nínú ìyìn ni Ọlọ́run ń gbé. Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Rẹ̀mí Lẹ́kún. Kí ló dé tó pò ṣe? Ọ̀rọ̀ yín ló ń run mí nínú. Kò yé mi. Ẹni pé inú yìí lọ́lọ́run gbé. Yes. Irọ́ pátápátá gbá àlẹ́ pa. Bíi ti báwo. Torí pé mo mọ̀ pọ́lọ́run ti kú ni. Rẹ̀mí Lẹ́kún. Bí èèyàn bá wà lórí òkè ìpè tó wà lábẹ́ òjìji sánmọ̀ tó tẹ lọ sálalu tí kò sí òpó tó gbérú tí irú ẹni bẹ́ẹ̀ mi afẹ́fẹ́ tútù sí mú orí òjò tó ń rọ̀ torí òòrùn tó ń ràn orí tí ilẹ̀ ń sú bẹ́ẹ̀ ni ilẹ̀ ń mọ́ orí tí aláboyún lóyún sínú tó sì ń bí ọmọ òun láì mọ bí egungun ti ń dàgbà nínú aláboyún tí irú ẹni bẹ́ẹ̀ bá wa sọ pé kò sí Ọlọ́run a jẹ́ pé kò yàtọ̀ sí wèrè torí bíbélì sọ wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Olúwẹ̀ngà ẹnu yín kan dùn ni ẹlẹ́bùn àsọdùn ẹ sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan ẹni tá a bá rá aláboyún tó lóyún tó ń bímọ ó yẹ kí rèèyàn bẹ́ẹ̀ ó gbà pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ni. Àmọ́ bàbá wa rá aláboyún tó lóyún tó bímọ tí ìyá wa kú ọmọ òun ò lára bẹ́ẹ̀ ni ò níye kan ọmọ òun wá dàgbà ó wá da tọrọ jẹ. Láìsí ìrètí pọ́jọ́ láyé ò dáa. Ọlọ́run náà ló sì dárú ọmọ bẹ́ẹ̀. Rẹ̀mí Lẹ́kún. Kó tó di pé màá dáhùn ìbéèrè rẹ tó béèrè. Mo fẹ́ kó mọ̀ wípé ohun gbogbo tí Ọlọ́run dá
dáradára ni. Èṣù àti ẹ̀ṣẹ̀ ló wọnú ayé tó mú òkùnkùn biribiri wọnú ayé. Bọ̀dọ̀ Olúgbẹ̀ngà, sọlọ́sẹ̀lú nìyí ni. Ẹ dáhùn ìbéèrè mi gangan gangan. Ó dáa, Ọlọ́run ló dáhùn gbogbo. A jẹ́ pé ojú ìṣáájú wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ọ̀hún nù. Kò sí ẹni tí Ọlọ́run dá tí ó patì. Rẹ̀mí lẹ́kún. Èèyàn lè wà láyé kó dàbí ẹni wípé Ọlọ́run ti pàtì tàbí pé ó ti kọ̀ ọ́ sílẹ̀. Irọ́ ni ẹ̀tàn èṣù pátápátá gbáà ni. Rẹ̀mí lẹ́kún. Bó ti wù kí ayé ènìyàn ó burú tó. Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ Jésù Kristì wá yóò rí ìgbàlà àti ìyè ayérayé lẹ́yìn tí ayé tí a wà nínú rẹ̀ bá kọjá lọ. Wòmí, ègún, ẹkún, ìbànújẹ́ àti ìṣòro onírúurú òun la jogún látàrí ẹ̀ṣẹ̀ tí àwọn òbí wa àkọ́kọ́ dà. Tí a bá wá rí ẹnikẹ́ni tí ó kọ̀ láti gba Jésù Kristì ní Olúwa àti Olùgbàlà rẹ̀, a jẹ́ pé ara tó bá wu Sàtánì ló lè fi irú ẹni bẹ́ẹ̀ dá. Ó lè ṣe kí irú ẹni bẹ́ẹ̀ ó kàn dìdàkudà kó wà láyé bí aláìsí. Ìdí gan nìyí tí Jésù Kristì fi ń pè ọ́ sí ìdílé tuntun. Kò sí kàkà tó jẹ́ tèmi nínú nǹkan méjèèjì tẹ sọ́lẹ̀ yìí. Àtòrí àwọn tó bí mi nìkan ò ti rọ́gbọ́n. Ọjọ́ tí ìyá bí mi ló jáde láyé. Àwọn tó bí ìyá mi gan ọjọ́ kàlà àwọn méjèèjì kú nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀. Mi tún mọ bàbá tó bí mi lọ́mọ. Ẹ tún wo bí mo ṣe rí. Rẹ̀mí lẹ́kún. Ìdí gan nìyí tí Jésù Kristì fi ń pè ọ́ sí ìdílé tuntun. Ìdílé aláyọ̀. Wo tí o bá lè jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristì, ọ̀rọ̀ rẹ ó dayọ. Orin arò rẹ yóò yí padà yóò di orin yìnyín. Lóòótọ́ ni pé o ní ìyá láyé mọ́. Bẹ́ẹ̀ lo mọ bàbá tó bí ọlọ́mọ. Ṣùgbọ́n Jésù Kristì nìkan ní bàbá fún gbogbo àwọn aláìní bàbá. Òun nìkan la torí aláìsùn àṣẹ. Ha, Rẹ̀mí lẹ́kún. Mo fẹ́ kó fi ẹnu ara rẹ jẹ́wọ́ Jésù Kristì ní Olúwa àti Olùgbàlà rẹ. Kó o wá wo ara tí bàbá mi ara ó fi ayé rẹ dá. Bí mi ò bá tiẹ̀ fẹ́ gba Jésù gbọ́ tẹ́lẹ̀, pẹ̀lú gbogbo àwọn ìfẹ́ tẹ̀ ń fi hàn sí mi. Ẹ fún mi lásọ̀wọ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń kọjá níbi bí ìtàn máa ń wò mí pẹ̀lú ríra. Ọmọ tí yín ò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ ń jòkó tì mí láti gbà mí nímọ̀ràn. Lálá ẹ̀rọ ti pò ẹ̀gbẹ́ mi. Kò sóhun tẹ́ fẹ́ kí n ṣe tí ì ní ṣe. Bàbá gan máa ń sọ mọ́rọ̀ pẹ̀lú tí ò bá dá sọ fún ni. Tọrọ ẹ̀ lákọ́ wò. Kò ṣe tán mo fẹ́ gba Jésù o. Mo fẹ́ gba Jésù. Hallelujah. Rẹ̀mí lẹ́kún. Jẹ́ ká gbàdúrà. Jésù Olúwa, o ṣeun. Thank you Jesus. Olúwa o ṣe fún ìgbàlà ọkọ. Ní orúkọ Jésù Kristì Olúwa wa.
Ami. E seun gan pastor. E seun sir. Madame. Sir. E ku orire. Ayo yin ti de. Ope ni ke sa ma du nitori pe Oluwa ti dahun gbogbo adura yin. Oluwa e seun o. Thank you Jesus. Oluwa e seun o. Oluwa logoji Yoruba. Oyin Oluwa logoji Yoruba. Oba toko mi yo ninu ewu aye. Oba toko mi yo ninu ewu igba gbogbo. Oyin Oluwa logoji Yoruba. Iye Olorun Oba to ngo adura. Iye atobiju Oba to ngo adura. Ontese maya mi lenu baba. Ara edide dide ko tan imole ogo oluwa nbe lara re dide ara edide dide ko tan imole ogo oluwa nbe lara bawo ni dada anima e dakun ebun mi lowo kin fi jeun omo araye oni so yin dada kuda tomo tomo iya ki loruko e ha remilekun loruko mi remilekun be ni ko de ma wo bi o tin korin yen ni emi olorun ko si mi lokan pe kin wa ta e lo re ha emi olorun be ni ha e se ma o alaanu oni won eyin na o gba 50,000 naira ni ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta naira bẹ́ẹ̀ni mo fẹ́ kó fi pamọ́ dáadáa o then ǹjẹ́ o ti ẹ̀ ní ẹni tó wá máa ń gbé kúrò níbi tílẹ̀ bá ṣú. Mo ní bẹ́ẹ̀ ni mo ní. Ok pẹ̀lẹ́ ó dàbọ̀ má tún wá máa wọ̀ ẹ́. Àbí mo lála ni. Alákọ̀. Jésù. Jésù. Ó dàbọ̀. Ẹ má ì tíì lọ. Mo gbà á ládùúà. Ní orúkọ Jésù ọba lórí ohun gbogbo. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wá? Yóò gbọ́. Àmì. Yóò gbà. Àmì. Yóò sì tún mú ṣe. Àmì. Ní orúkọ Jésù Kristì. Àmì. Rẹ̀mílẹ́kún kò dẹ̀ máa wò ó. Ọmọ ni mo ti ń wojú Ọlọ́run fún. Ọmọ. Ọmọ ni mo ti ń wojú Ọlọ́run fún. Níwò yìí oṣù tó ń bọ̀ ni agbára Jésù Kristì. Ẹ ó ti fi inú soyún. Àmì. Ó dàbọ̀ mà. Ó dàbọ̀. Ẹ ṣe gan mà. Ó dàbọ̀ o. Dìde ara ẹ dìde. Dìde kò tan ìmọ́lẹ̀ ògo Olúwa ń bẹ lára rẹ. Ọlọ́run tó dá wọn òkè ìgbà ni ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè.
ta ni o tun fi gugu ope mi fu laru o ta ka lo si gare pe owo yeda owo abori eburu ni owo ti mo da me ko fun bo bo se ko fun mu ri na o ya were ni ba ye fe pa je ni owo mo ti pa ti pe o ma pa e ma waste e ti ni ko mama soro bayi mo ori to gbe waye ki sori buruku yesu ya ma pada bo e wo mi ra ni wo eran wo so wo pele ide ara edide dide ko ton imole ogo oluwa nbela doctor bo se je niye ma e ti loyun ninu mi. Ah, congratulations ma. Ninu isipaya na mo ri opolopo awon eniyan ti won kora won jo sori papa isere nla kan iru on lo bi esu laipe ni oluso agutan la kan gun ori pepe ni bi wasu lati fi oni sojo ojo na o gbo bo ti win oni ni bayi a o pe oni soji agbaye ni ajin rere remi lekun oluwa dara ko ti e tete wa si mi loka pe iwo ni won pe afigba to yo laarin ero
ti won ti e fe fun olona lati koja logan to dori pepe lati waasu oro isipaya meji lo so akoko oni arakunrin kan be ni bi isojina ki o ti yaro lati igba ti a ti bi oni olohun ni oun ti wo iru eni be san lojiji lariwo ba ta laarin awon eyo nigba ti awon aro bi meta fo dide lori keke won iyen nikan ko o tun ni emi olohun fi si olokan lati ran o kere ju 100 omo orukan lo si ile iwe fun eko ofe bi mo se tajinu Oduluwenga alago alako isipaya nla ni tori emi olohun so fun mi lese kese ti mo ji wi pe isipaya yi ohun mu se koda olohun ni agbara ohun ti nbe ninu aye re bayi Emilekun ki lo npa elerin o da be se o gba te ri mi o se won gbe mi lo si ori itage nibi ti mo ti soro ni abi emi gangan fun ara mi gun keke lo si ori itage ki se kankan ninu mejeji e se ara re mejeji bayi lo fi gun ori itage na Emilekun ma fi oro yi se awada o tori olorun so fun mi wipe isipaya yi ohun o mu se o gege bi ajin rere agbaye lola o ye ko ni bibeli ti wa ma ka nje o mo yoruba ka dada Dide ki oji giri tise oluwa re o aye re asini tumo ogo oluwa mbe lara re oya dide ki oji giri tise oluwa re o aye re asini tumo sebo lati fe debe ibe niye e pa pe ibe e pa ko dide ara edide dide ko tan imole ogo oluwa nbe lara re dide ara edide dide ko tan imole ogo ibi ni o kibi ti mo ti ma ri omokunrin yen ni yi bi oni bara lopin Yes, oni bara ni. Ah. Oga o. Oni bara lo so fun e pe wa loyun. Losu yi. Oni bara ni. O si loyun. Abi ki se eyan ni. Eyan ni. Eyan ni I do see him here. All right. E je ka lo. A ma wa ba se ma ri dide ki oji giri tise oluwa re o aye re asini tumo ogo oluwa nbe lara re oya dide ki oji giri tise oluwa oluwa iwo ni ka bi o si oba ti enikeni o le pelejo Iwo ni oludahun gbogbo. Iwo ni alagbara ilopin. Agbara re a maa farahan ninu oro re. Nipasẹ oro re lo fi dahun gbogbo. O to fun wa ni ore ofe lati maa ṣakoso lori ohun gbogbo ti o da to yi wa ka. Pẹlu oro re yi kan naa. Oro re sọ ninu iwe Maku ori kọkànlá ẹsẹ ìkẹrìnlélógún pé nítorí náà mo wí fún yín pé ohunkóhun tí ẹ̀yin bá béèrè nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà ẹ gbàgbọ́
wípé ẹ ti rí wọn gbà yóò sì rí bẹ́ẹ̀. Lóru yìí mo béèrè fún ìtúsílẹ̀ rẹ̀ mi lẹ́kún. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó ti fi ẹ̀jẹ̀ iyebíye rẹ̀ rà padà láti jẹ́ ìmọ́lẹ̀ ayé, mo tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sí inú òkùnkùn bírímù bírímù èyí tó ń bẹ nínú ayé rẹ̀ mi lẹ́kún. Abirú ọmọ burúkú wò rè tí ò tún ní jẹ́ kó lóra rẹ̀ sùn láàjì. Ọlọ́run, òkùnkùn ò lè ṣàìgbọràn sí ọ̀rọ̀ rẹ̀, nítorí náà mo rán ọ̀rọ̀ àìdìbàjẹ́ ẹni, ọ̀rọ̀ agbára nípasẹ̀ ẹ̀mí mímọ́ sí inú ìpìlẹ̀ ogun tó ń ja ìdílé tìrẹ̀ lẹ́kún ti jáde wá. Àṣà àti kọ́ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú gbogbo ìparun wọn. Lóru yìí nípa agbára ọ̀rọ̀ mo pàṣẹ pé kí òpin kó dé bá gbogbo ẹ̀mí burúkú tó ń pa iṣẹ́ rere gbogbo nínú ayé rẹ̀ mi lẹ́kún. Mo rí ìmọ́lẹ̀ ńlá kan, Jésù sì farahàn láti inú ògiri yìí. Àlórí ẹ burú sẹ́, Jésù nu ilé awo. Jésù ò lè wọ bíi láíláí, ìrànràn lásán. Ó sì dá wọn lóhùn wípé ẹni tí ó mú mi lára dá, òun náà ni ó sọ fún mi pé gbé àkété rẹ kí o sì máa rìn. Rẹ̀mí lẹ́kún, mo pàṣẹ ní òru yìí, ó yá dìde dìde kí o sì máa rìn gẹ́gẹ́ bí egungun gbígbẹ àti iṣan tó wà ní àfonífojì ṣe gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ wòlíì Ezekiẹ́lì ní ọjọ́ wọn ni. Ìwọ̀n egungun gbígbẹ àti iṣan ti bẹ ní ara rẹ̀ mi lẹ́kún. Mo pa á láṣẹ, ó já gba agbára ìgbédìde nípasẹ̀ agbára ti bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, gba agbára ìgbédìde. Rẹ̀mí lẹ́kún rìn.
pe aye ti ko ni Jesu aye ti ko ni tumo ma lo je igbagbo ninu Jesu ni fun aye eni ni tumo to lorin mo dide ki ojigiri ti e oluwa re o aye re asi ni tumo oko oluwa nbe lara re oya dide ki ojigiri ti e oluwa re o aye re asi ni tumo oko oluwa nbe lara re oya dide Thank you.